الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين. اللهم صل على سيدنا محمد صلى الفاتح الله لما عليه أبلغ وسلم. والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي لصراطك المستقيم، وعلى آله حق قدره وامتداره العظيم صلاة آمين. تفتح لنا بها أبواب الرضا والتيسير، وتغلق بها عنا أبواب الشر والتعسير، وتكون لنا بها وليا ونذيرا. أنت ولينا ومولانا، فنيم المولى ونيم النذير. إن الله وملائكته يصلون على النبي صلى الله عليه يا وسلم. أيها الذين آمنوا صلوا عليه وسلم تسليما. آمين. زيادة مني إليك يا رسول الله. صلى الله عليه وسلم. ني أها أها تي غبو أواتي أجون بيولون أها تي أفي سورو توريك بيها كي بيميجي لارا bi ori na ki se pe meji ninu ara ti a ba ti pade bayi lodo baba wa imam al hafiz adamallahu ayatahu e wi ko lo ki dada adamallahu ayatahu mulano iwon ba be se man se bi kini e ko nje ka won yo mo pe e ju imam lu awon lo abo ro po n sere n leki ni tama ni imam leki elomi a ro pe awon afa to n gbadun ni e ti yo ba ti nise to le fi gbadun leki yo ji afa abo mo pe ya wa London ni Sheikhul Mubarak se mo paro ayan le damun le yi ti o ba ti lolohun eh yan le damun le yi ki se pe won ba ere de bi imam leki Sheikh Al Hafiz olohun ni jo ba je sa amina ta ba ti pade lodo yin bayi ti oluwa ba ti ni ki a pade oga wa zultanu dakirun adamallahu ayatahu ahan ti gbogbo wa fi soro ni e agbako oro ti o da ni ki yan so pe boda wa fe de bi oro te so le kan ebi to ba ti daru ni won mo ni boda to ba ti di pe family meeting ti pin si meji awon kan o se ni role leya awon kan o se njo keta awon fe pile ebi lori ojori nu agbako ti denu sugbon te bi o ba ti daru o ye ki boda yin le didadi yin loju aye baba yin so baba wa sultanu dhakirun adamallahu ayatahu Olorun ni je ki o baje sa. Amen. Ola bibi anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ola awon afa ni waju Olorun. Amen. Awon ilu kan wa eri pa awon ahan kan wa ti se kada ma fi nsoro. Ti sa ba ti ri pe wahala yin fe po nbi oro lo wa ni. Eyin lowo yin si wa. Won wa loko le suru le re se won se re ni. Won ti won so fun won ni pe e ma wo le si mi monu olowo. Ko ma ye pe yan lemi ati yin o fi ja. Aba tu tonu da kirin. Ore ti Oluwa se fun opo gan ilu ti a ngbe yen Sheikh Ul Mubarak ilu ti won ti ki gba fun yan ni o dabi ki yan lo lo ni ko wa wo te se ri be so pe yan wo te ba so nu wa ba yin ni mojalasi mi yan wo lo ni wo ka ma wo ni pe ki lo se awon alaji ti won se re dere de bayi tori won ti riru e to po gan be ni ki yan mo se re dere de bi oro keula gege won ka ma pe ki lo se awon ladani mojalasi okan yan ni bi won se mo wu laye genu bara gege o se mo wu yan ni ko n rorun fara gege lati gba fafa ilu ti sharif abdul majid nsun si elomi a ro pe to ise kadam nikan ni iro o ilu anab mahamma ni sallallahu alaihi wasallam enu mulana sheikh mohammed musa agbola mo ti gbo pe ti yan ba fo emi won ni sharif lo so sugbe mi gbo lenu baba wa agbola pe awon ma nri anabi ni monday monday sallallahu alaihi wasallam awon yan wa bi won ni joko yan ti won ti nso pe bo olori won ni tawon ba ti foju ri sharif abdul majid njo monday radiyallahu ta'ala awon awon ti ri anab mahamma sallallahu alaihi wa sallam o wa so karamo ti sharif ise ibe yen ko la nlo mo nkizu ton ni oluwa ko je ka ri yin pe o amen ko je ka ri yin gungan o amen ko wa tori pe olohun yan ba lara ni mo gbon elomi ile mi tori pe o fe fi rare ko siru ara to olohun o dari eyi ti o ba dan le yin ri ni ko so fun wa ka mu ri to joru e wa fun e ko gbo baba zo ton zakirin oluwa oni da yin sin tori pe o fe fa buruko ni Amen. Ola himba mulana Sheikh Ibrahim. Yes. Kona bi Olorun mo gote tin ba zikiri bo. Toma so gote Sheikh Jami ku fun. To wa siwa. To wa ni Sheikh Jami o ti ku eni do waju e o. Won se bayi o. A wa ronu pe se won ti bi se wa won. Se ko ye kare le bale bayi.
won le ti bi se won ta ba ti bi won won ti lo school debi ti won lo le ke mo la abi ko mo lo je le osimi mo la no sultanu zakirin ade amallahu ayatahu imam afis nte se fun wa to nte se fun mi je so baun tori mi wa o papo ko ma je ko ju mi le lo mi fi won un te se femi to ma nje kinu mi ma dun ni te ba nso ro sultan bi ah o ma un e da so femi nikan ri njo te pe mi wa si idara yin ta wa kokko gba kini jong kile re ni sa wa gba nkan na ko no ja ri gbeje e wa nda so fun mi inu ja ti mo si ba won afa wa kan ja te mi o fi lo de won mo de ninu mi na kile te n pe se o muslim ajo te ra moto fun e lo moto na a wa so di ja yin si lo de won mo gba pe de won lo ti so mi nsuna dọlọrun ba si buyan dakun se yan le bun so olorun ko jọ ko wala mulana shala ibrahim yes sheu ni li sa'adatun min inzi iru ahan yen ni sheu fi pari daratul mutalib bi sheu se to yen o wa nfi ola awon kan bere ore to lagbara ngba ti daratul mutalib n lo bi igbeyin mo bere ru ore maliki si fun yin amin e ba n sami fun mo abis ah ore yen po ti sheu fi so ke wa kubuli alhaji maliki iru kubulu wole ko kubulu maliki awon ma kewure ma nla owo ehun mo la ese re ni en bi ti kubulu re lagbara de oto ni mu iba o oto ni kubulu o tori elomi o mo ta so yen romi ro pe wali keturu iru awon wali ketu to mo da sinu lo fin da ti won ro pe yen la nso o awon kubulu ti awon yo mo damu pe okunrin o mo damu fokunrin egbe ke ah okunrin se le ri bayi e mo ba bi mo kunrin mo damu fokunrin awon obinrin o ti di were baun ẹwọ káwọn obìnrin àwọn náà mọ ń dààmú fúnra wọn wọn tó bá fi wá mọbìnrin tó ń dààmú fóbìnrin ẹgbẹ rẹ ẹwọ káwọn ọkùnrin yóò ti mọ ìyóò ti fẹ mọ tọ àbáwá ìbámọ làáfíìs bẹẹ tí o kọ ẹfẹ ríhun ọlọrun wọlé alizanu mọlánà sheikh ibrahim ọba mi ó fún yín ju bẹẹ ṣe béèrè lọ amina ṣé ìbámọ náà sọ bẹẹ ṣé ò ní ọlọrun bùnmí lóore ṣé o wa n fi ọlá àwọn afa tọrọ inú àwọn tí ṣé o fọlá àwọn tọrọ ṣe sheikh abdul qadir kelani kadasallah osirahu ṣé o ní ìwọ ló dá sheikh abdul qadir lóhun fọwọ́kọ mọ́ra àdéhìm kọjá èròǹgbà rẹ̀ ọlọ́run ó dá yín lóhun kọjá bẹ́ẹ̀ ṣe rò amina abarakola abulana sheikh ibrahim yes imam aláìkí ṣe o tẹ máa ń fún ẹ ló jẹ ká wá ẹmí yín la rí di dédé o tẹ máa ń fún wa ẹ kódà táwọn náà bá ń ṣe papọ̀ ó yẹ kó ti tó ohun táàfin ọ̀nà mọ̀ lọ léwu wẹ́rẹ́wẹ́rẹ́ kódà bí wọ́n ti jáde àṣà ń sọ wọ́n sí lé wọn wálé ṣùgbọ́n a ti gẹ́ẹ̀tì ẹ̀mí yín pé ànábì jòkó ń bẹ̀. sallallahu alayhi wa sallam. Nti business yìí wọ́n bá ń ṣe láàrin 15 years tí o bá ti pè ẹ̀ kò yẹ kọ́ṣẹ́ ìwo tùrọ̀ bí fún yẹ kó ti mọ̀ pé kì í ṣọ̀nà òun. À ń bẹ lè ta ṣe táàtì ti kọjá. Àbá ti bẹ̀rẹ̀ kódà àbá tí bá ti dóde èèyàn kì í tún ṣe ọ̀gá o èmi kíkíní orí rẹ̀ sí tí bá ti dóde pé àfa yìí ò sí pọ̀ lánàá bíi tó kàn jó lásìkò tania yìí àsìkiri yanu kò nídi kọsídà torí kò ní gbọ́ ohun tẹ́ ń wí ẹ̀ka wá ṣera yín ló fòun ẹ̀ka bóun jẹ́ ni mátàfà àtàníkàfà kátania tó ní ṣé lálẹ́ ìgbógbó ìtàsọ iná tania ní àlàǹbí ṣá ẹ̀dàkùn ṣé òun lẹ́mọ̀ ká kọsídà fún bí ẹni gbé yàsín lọ́lé mùsírì kiri ẹ̀wọ̀n kéèyàn ti kó bá kinú mọ́mọ́lá asbil qadimullah wa asbil baqi subhanahu yakhfa suma yuadahu wa laysa lil abdi siwahu mudahu bintasartu ana ni maglubu wartufu li afi yuli masukhubu nadhiru ya nadhiru ya nadhir nadhiru ya nadhiru ya nadhiru faqra aduwi innaka al-qadir bi mo ti wi fun oga ni so be fun baba sheikh al-mubarak odun baba ise ramadan pre ramadan lecture kan in ti wa mo pa won ni won se nkan iwa wo pe agbako abiru e mo pa gege tara e tara gege ba riyan to nowo imo jo a loju ko si pupo lodo wa ja jewo fun yin ko agege owo bobo lati ri so wa je ko idatu bagada din ọ̀rọ̀ kọ̀dọ̀ wílẹ̀ lè mọ bí wá tí ká kó mọ̀ dààmú lákàá ní ìṣùgbọ́n bá ti ń dibi owó àmọ́ ń pa ẹ̀ o ẹnu dé àníjẹ́wọ́lé ẹni yíò dé
Sheikh Mubarak ni jo na yin si parada la gba abo fi ba fa isere ni eniko si de olohun fun 9 million ah e kayo so won sere na bo sere pa ah won se le bu won to ba won olo ti bu nu ah awa bi buru yin lagege afa yo wa lu ali obeni yo mo gbe fa Sheikh Mubarak olohun ni jo ba je fun amen ola mulana Sheikh Alhaj Ibrahim yes ola mulana Sheikh oga lo nsa dua fun yin o emi ko o emi o to be o ti wa dori afo ma fa damma oto ni malam oto ni damma malam elomi damma malam ni ohun ni di malam laye Sheikh Jamal innahu malam wa huwa damma malam ohun ni awon laruba wa npe ni sheikhani Allahu akbar Sheikh Jinka Sheikh afa tori bi yin le laruba wa ni mo npe ni sheikhani elo fi si bi wa joruko yin afo ma fa ni je baun elomi leyin ola baba re won ni ti won le ponle la re kaluko ma wo ko ha alaji agba lesi lo bi awon fa yi Allahu akbar tara la ma sha Allahu akbar naham Allah so wa nbe loku amen awa Sheikh Jamal lo nje ka ri yin pe o amen mo la lo ni so be fun yin o e ku alejo oga wa o asin oga wa ni e ri pe nu yara kan na le ti ba wa awon la wa pade nbi e mo binu pon saju wa de ataifu thara wa narak bi aya maman zai ah o siwa e ma binu o mi fe ki ago yen ma lo pupo ni o eh baba ni kin so fun yin o organic kin so organic kin so mi pe ko ni baje fun yin o la tushmitan bina aduwan asidan harik bina aduwan kashiyan wa akidan amen mo ki baba wa gba owo yen mi lori kale o abi ka mo kin yin o boda lo baye elomi je o ma ton wo kadara yan ton lafani teni o ma lo ko kafinta amo ko ti yi kadara sodi ko ni di asasi mo a ma wa ko ni lori okele ani alahumma ya rabbi ani omo yi se wa lohun bayi won ni mo ke bode lo yi kadara sodi baba wa gba wo ni olohun ni jo ba je fun isa amen olohun ni jo ba je o amen to oga ki ma se lo ego se nu o ti riru elekoja iwo to wo palace obo oroko lale afis awa nji yin wo alafis wa lo wo fe pe wa lo jiji se ke wa lo ten abi agba ko ki la wa kan yi e wa ni e fe mo ke wa lo jiji se fe ke wa lo mo suari e pe wa e lo le sino pela e le fe ke wa lo jiji se te ba lo tele fe mo pe wa eja ajaye wa laye yi o kani kan ma se kan du night here bu kan o eja gbadun ba yo sa wa kun oga se ka injo u se nunu naham barista amila son ni kan yo mo se musa lo nsa dua amila runa nse ode ni e won nsa dua fore re o lata wa na o o ni ma ri pa injo te si adua ode olohun ni wa aruna ahi aruna oni senu buwa iwon ba po duro ti musa ni barista amin e mo se ti anta e musa ra amana rakbi ya maman mawatinu khairin nas li sir samama fa al yatra inni uni'u bi babi wa amshi bi ta'dhib li ta'am musallima yes una jamin allah adhi nasri wa mutza wal faqati kan wa magnima unaji ta aman amina muhammadan sallallahu alayhi wa sallam ataka khadimu saibul fawd muqdima mukabi mi o isale koto abaloro isale koto lo le fi ki abaloro yin ba ti ku le koyi ma pe won abaloro mo isale koto lo ku lo ti yin le fi gbowo ba unadi ta aman amina muhammadan sallallahu alayhi wa sallam ataka khadimu saibul fawd muqdima adhkuru ali amukafa kafa inama adhkuru ali amkafa kafa inama takarramta li min qablu ma kunta muldama sayyidil wujudi muhammadu sallallahu alayhi wa sallam ya durayayi fil ladhi huwa qadiri abul qasim al ma'i dalali wa nasiri miqabdi wa basti la uamilu ghayrahu wa namadhila lil adu wal muqabiri idha adha ghayran uddatan wa aramraman
فاصبر رسول الله ان قول نادري الم يرفعني اربا جذره بعدما الم يرفعني اربا جذره بعدما اجوار التال الورى بلا قدر ذكرت الذي بذكر منه تلاسس نبيا بإليا لكل جنبس محمد صلى الله عليه وسلم أنذي وهو كنز وملجا وسري ومن كل بلية منقذ وهو الذي لم يدعن داء بذكره ولم يستجب الذكر عين تلصص به آدم قد تيبا yes أفاوى تباني كسيرو سيا براما كيسين كاكا anabi to sawadi lo je apariwo be se oni bi adam qadi taiba inna taqatat wa sa'ilu lima an yura min munakis wa nuhu wa ibrahim wa musa wa yunus wa isa wa isma'il wal kulli jimbisu afawani nuqali dutaha asmi wa tunqidu awamira qawbil kawni wal kawnu tunqidu ألم تدري أن العاصمي المذمر ومقدام ذي ما مات يرجم بسوء ألم تدري أن العاصمي المدفئ أني أعبد ما ماكي لفرمه وانبسوء ألم تدري أن العاصمي المواعد إذا دائش الأكتاب إسكي لفانكسوء واني لقد فاثا واتجري سو لا تجري على فيسي ase to wa pe 1 million leni kan ba bu yin lori joko anabi yo mo ri 100 million tori se oni won ti jere awon ewo ababu janu wa garza ubiri mataki la baraka mukhadimul munakisu wakat kala mamdu'i fa inil mufawwidu umuri ila babu wa wal munakisu laydil wujud muhammadu lima qaddarani قد يقفت بوابي لذاك التراني قد أقفت ببابي فمنه أنيل ما أنيل ليخمد شوان يا بر يا كافي بجاء نبينا لترزق عبيدا ما يروم وترشد لتغفينا وقفنا در سيدي لتغفينا وقفنا در سيدي جميعا شرور قد قضيت وعيدا مود الزباد من ذبادك ذربدا وكامل الإرفان والعلم وصدد سيد الوجود محمد صلى الله عليه وسلم شو نصفه يكبه بواية تايلوا طريق بكني قد اقتسموا بعبلي عبلي محمد صلى الله عليه وسلم شو نموتي بقبه بواية مو شو ني ko ni di wahala anabi ni wa ni ni gugu aye re sallallahu alaihi wasallam wa yo si ko si lowo yanyan se oni qadikta samu bi abli abli muhammadi kibaran waqti falan nisahan warijalan qala sheikh ibrahim yes oni bi kaula kitura ni kaula mi na mojoko si a o be yun fi wa marati bi paris daral fasikina kusala برهامي سيد الوجود محمد صلى الله عليه وسلم والله لا تلفي لأحمد ثانيا وأحمد فرد جو أرون لا يقل لا إلا إلا الله إلا الله إلا الله لا إلا إلا الله إلا الله إلا الله لا إلا إلا الله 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 لا إله إلا الله إلا الله إلا الله أبو جاي طقطين ويلن وا جماعة أتاتي أبا أرى شيخ برعام igba to lo si kana kuri mujisa ti wa se nibe nibi ola dikiri nibi to gbe won de igba ti won de kana kuri baba nse ko sida
rakun mi to wa nibe won ni ko ma se dikiri ohun ni rakun mi bo bere muhammadu abdullahi taira musabi bi basaru maram tali kazab la ilaha illa allah a illa allah a illa allah la ilaha illa allah la ilaha illa allah wa fi samai a illa allah wa fil ardi a illa allah wa fi yamini a illa allah wa fi shimali a illa allah Fadali fanai, ailala. Oh, fadal fana, ailala. Oh, ailala, ailala. Oh, ailala, ailala, ailala. Ilai yoluwa wambe, bawa shasha wa fisu. Aman sheku owo yemi, bijai sheku jami ho. Amirun nasibulallah. La ilaha illallah. Ailallah. Ailallah. La ilaha illallah. Oba la ilaha. Ailallah. Jehu la ilaha. Ailallah. Oya wa fil ardi. Ailallah. Wa fi samai. Ailallah. Fana. Ailallah. Badali fanai. Ailallah. Ogo Muhammadu Ala Kemo beko la la fia Ala Saidi oniku Ala Ali abisu lo sobe Ala Oni Saidi oniku Ala Olala re o ma posi Ala Saida Basira Ala Basira Abuja Ala Ola yo ma posi Ala Bijai Sheikhu Baramo Ala Allah Allah la ilaha illallah Allah la ilaha illallah Allah la la ilaha illallah Allah Allah la ilaha illallah Allah la ilaha illallah Allah Haji Saidi Allah e kwaduro ti imamu wa Allah imamu gbogbo zakiruna Allah ohun ni abisu Allah Haji Saidi oniku Abathira Ala Eku aduro ti Muhammadu Ala Eku aduro ti Muhammadu Ala Lara Ali Avizu Ala Sheikh Jamaluddin Ala Jamalu Jamalu Musa Ala Jamalu Jamalu Musa Ala Ajabasiratu Ala Eku aduro ti Muhammadu Ala Eku aduro ti Muhammadu Ala Eku aduro ti Muhammadu Ala Oya Jamalu re Ala Jamalu Musa Musa Ala Musa Musa Agbola Ala Musa Musa Agbola Ala Haji Saidi Ala Eku aduro ti Imamu Ala Lara Muhammadu Ala La ilaha illallah Allah Allah la ilaha illallah Allah Allah la ilaha illallah la ilaha illallah oga wa la ilaha illallah toha la ilaha illallah la ilaha illallah Allah
wẹ́rẹ́ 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 ọ̀gá tún ní sọ fún yín ọ̀gá ní kẹ́ máa sọ pé aláìláìlára ìlàlá aláìláìlára tọ́nù ló ní kí n wí fún yín aláìláìlára tó má sáré aláìláìlára ìlàlá o aláìláìlára o ìbádàlárìjàlọ́lọ́ aláìláìlára ìbádàlárìjàlọ́lá aláìláìlára àìnù náà bẹ àónìlá aláìláìlára jẹun àkúnà àónànà bìlọ aláìláìlára màgbọ́dá nàṣàbí fọdílìlá aláìláìlára ọlọ́run ṣàlékún ìkẹ́ ṣàlékún ìgẹ̀ aláìláìlára fọlọ́bí ìtọ́rọwáyá sí muhammadu aláìláìlára báwọn ṣe fẹ́ ṣẹ̀gẹ̀ fún bàbá lọ́fà aláìláìlára bámikẹ́ aláìlá ọ̀tọ̀ lórí aláìláìlára bámikẹ́ aláìlá ṣẹ́gun múrùtàdá aláìláìlára múrùtàdá àlìfáṣásí aláìláìlára olúwa àbíṣẹ́ ẹ̀ṣẹ́ ṣẹ́gun náà musa aláìláìlára musa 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 àgbò ọlá aláìláìlára aláìláìlára sọ́júbìdá mọ́nàbí rọ́sọ́lọ́lá alẹ́ aláìláìlára ọlọ́run bá mi kẹ́mọ̀ láyà ṣe ìhùn múrùtàdá aláìláìlára múrùtàdá àlèfáṣà sí aláìláìlára aláìláìlára.